ẹwọ mọ kí gbogbo ẹyin olólùfẹ olùmìdí awolowo àti ètò ẹ àti nǹkan tẹ mọ ọmọ mi gbogbo ẹyin tẹ ń gbé mc fún wa gbogbo ẹyin tẹ ń gbé jingle fún wa gbogbo ẹyin tẹ ń fún wa ní ìpolówó ọjà lórí ètò wa gbogbo lágbára ọlọrun ojú òní tìyín àṣeyẹ òun náà lálákan ṣepo àṣeyẹ lẹ máa ṣe ìtàkùn ẹ owó mi ni bá ń dáwọn èèyàn lóhùn léde lárúbáwá kún ṣọ tí ń ṣe ò fún ṣọ wa tà ṣe ṣe ò tí ń ṣe ṣe fún ṣọ wa morogo ọmọ ìti change àwọn ṣèbí lárúbáwá la lò lálẹ àná ó dá nǹkan tá a sọ lálẹ àná máa sọ lọ ń gbà wọn. Kún ṣe ṣe à tí ń ṣe fún ṣọ tà ṣe à ṣe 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 fún wa. Ó sọ wípé gbogbo ẹ̀yin tẹ̀ ń darapọ̀ mọ́ Olúmìdí awolowo tẹ̀ ń fún wa ní owó tẹ̀ ń ràn wá lọ́wọ́ tẹ̀ ń ran iṣẹ́ wa lọ́wọ́ ó ní ìrànwọ́ ò ní pin fún yín. Tọ́ ṣá tí ń ṣe ṣe fún kọ̀ ọ́dà ṣe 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 wà tí ń ṣe ṣe fún ṣọ wa. Tọ́ ṣá tẹ rí hun ó ní gbogbo àwọn ọ̀tá yín ló ń jẹ́ bẹ́ẹ̀ gbogbo àwọn ọ̀tá yín tọ́ bá ń lépa yín nítorí pé ẹ̀ràn Olúmìdí awolowo lọ́wọ́ ó ní àwọn ọ̀tá yín wọn máa di erùpẹ̀ ó ní erùpẹ̀ ó ga jù wọ́n lọ ṣó tó sọ nù. Kùn sí ìyá tà sí ṣe fò tí ń ṣe ń ṣe kàn fà tọ́lá tọ́ ṣe ń ṣe ṣe fò ṣọ́ tí ń ṣe ń ṣọ́ fà. Ó ní gbogbo ibi tẹ́yìn náà wà rúkan oore sí ó ní gbogbo ibẹ̀ ni oore ó máa tọ̀ yìí náà wá nítorí pé níbi tí ọ̀sán bá wà òun lọ máa ráyé ni wọ́n ń lànà ọlọ́ba ó ní níbi tí oyin bá bọ́lẹ̀ sí tàbí ṣúgà ibẹ̀ lè ra ó wà bò ó ibi tá a bá fi yọ̀ sí ibẹ̀ ni ó ṣomi sí ó ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ ran Olúmìdí awolowo lọ́wọ́ àti iṣẹ́ wa ó ní gbogbo yín pátápátá aláàánú wọn lànà kan ẹ̀yin náà. Kún ṣe ṣe ń ṣe fò tí ì ṣe àfihàn tí ń ṣe fò wá tí ń kì í ṣe fò wá tà ṣe ṣe fò tí ń ṣe ṣe fò wá tà ọ́ lọ. Ó ní Ọlọ́run tó ń bẹ lókè tó ṣẹ̀dá yín tó ṣẹ̀dá ẹ̀mí náà ó ní Ọlọ́run yẹn kò ní fi yín lẹ́ǹgbà kọ̀ọ̀kan ó ní èrò ọ̀tá kò ní jọlé yín lórí ó ní ìmọ̀ ọ̀tá kò ní jọlé yín lórí ó wá tún sọ pé Ọlọ́run yẹn o òun náà ló ń pèsè jíjẹ mímu fún wa ó ní kò ní fi jíjẹ mímu yín síbi tó nira. Kún ó ṣá tà ṣe ṣe fò kún bò ń tọ́ tà ó fò ṣe ṣe ń fò tí ń ṣe ń ṣe fò tà ó tó fò tà ṣe ṣe ń ṣe fò wá tó fò là. Ẹ̀rí bó ṣe báyìí ó ní Ọlọ́run tó jẹ aláàbò wa ó ní yóò máa dáàbò rẹ bò yín ó ní ogun kòrónà kò ní dọdọ ti yín ó ní àìsàn ká àìsàn kan kò ní kọlu yín kò ní kọlu ilé yín kò ní kọlu ẹbí yín kò ní kọlu ìdílé ti yín ó ní ní rógun gbàmígbàmí. Tó o ṣì fò tọ̀ tà sí ṣe fò tí ń ṣe fò wà tà sí ṣe fò tí ń ṣe ń ṣe fò wà tà á lọ họ tì ń ṣe ń ṣe ń kò fò fún ń ṣe ń ṣe fò wà tà ó fò ṣà tà ó lọ họ tà ó lọ. Ó ní àdúpẹ́ o lórúkọ ọ̀gá àgbà iléeṣẹ́ rédíò wá online rédíò wá online rédíò water audio visual rédíò ọ̀gá àgbà tó jẹ́ Olúmìdí awolowo ó ní àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé ṣé pọ̀ ojú òní tì yín láṣẹ Elédùmarè á tún rí yín bá o nígbà tá a bá tún máa padà wá. Tí ẹ ṣe tọ̀ ṣọ̀ tí ẹ ṣe wà tọ̀ ṣọ̀ wọ́n ní ẹ ṣe púpọ̀.